Africa Content TV. Ọlọ́gbọ́n tí mo lẹ ẹ̀rẹ́. Mo yí máa ṣàlàyé tí mo lẹ kò bó ṣe jẹ́. Nígbà náà bí mo lẹ àlọ́mọ ilá. Bọ́sà. Eré èyí. Bọ́lágàdé rẹ̀ èyí o. Western Union ní bá àlàgbé. Lójú ọjà lẹ́dá kò sọ fún ọ. Ibi tá a dúró sí ọ̀dà lọ́dún yẹn dé pẹ́ ní 24 years ago. Ibi ni bàbá wa dúró sí. Ọmọ ìyá wa náà bí Àlàbí. Ibi kankan náà dúró sí náà tó ní sẹ́ẹ̀ sí lọ́dún yẹn kí akẹ́bàjẹ́ o. Ìgbà parọ́ tí ní mọ́lẹ̀ àlọ́mọ jáwé. Ibi kankan náà tó ní sẹ́sí. Lọ́dún yẹn tí ní mọ́lẹ̀ ẹ̀gúnrẹ́. Tọ́jú sọ pé olúyẹ̀lẹ̀ wọ́n ṣe dán. Ọgbọ́n pé àìmọye náà ní màá bọ̀ ọ́ máa fi ṣe. Bàbá sọ̀rọ̀ ká ní màdé dáadáa gbọ́gbọ́. Ẹ̀sẹ̀ tí bá ní bá wọ̀n yá. Ọ̀dà. Wẹ̀sẹ̀ tí bá ní bá wọ̀n yá. Wọ́n sọ ní. Wọ́n sọ ti kéde máa ní Ìbàdàn. Wọ́n lọ́dún wọ́n dẹ̀ tún mọ̀yàn. Ó ti gbé tó ti ń bá bọ̀. Wọ́n sọ ní níbi tó dé. Wọ́n ti wà ti pẹ́ ti pẹ́. Wọ́n ti wà ti pẹ́ ti pẹ́. Níbi tó dé wọ́n ti wà ti bá ti bá. Wọ́n sọ ti ká nígbà ní Ìbàdàn. Wọ́n lọ́dọ̀ wọ́n dẹ̀ tún mọ̀yàn. Ó ti mọ́tò sì ń pa bọ̀. Wọ́n sọ sí níbi tó dé wọ́n ti wà ti bẹ́ẹ̀. Níbi tó dé wọ́n ti wà ti bẹ́ẹ̀. Wọ́n sọ jí níbi tó dé wọ́n tún àti pẹ́ ti pẹ́. Olùbárò bí tó dé wọ́n tún àti pẹ́ ti pẹ́ ooo. Wọ́n sọ ti ká nígbà ní Ìbàdàn. Wọ́n lè ní wọ́n bẹ̀ tó mọ̀yàn. Ó ti mọ́tò sí ń bá bọ̀. Wẹ̀sẹ̀ kí lóbi tó dé wọ́n ti wà ti pẹ́. Lóbi tó dé wọ́n ti wà ti pẹ́ ti pẹ́. Ó ti pẹ́ ti pẹ́ náà. Àwọn èèyàn mọ̀. Lóbi tó dé wọ́n ti wà ti pẹ́ náà. Lóbi tó dé wọ́n ti wà ti pẹ́ ti pẹ́. Akọni ó sà, akọni tóbi tó dé wọ́n ti wà ti pẹ́ ti pẹ́. Tóbi tó dé wọ́n ti wà ti pẹ́ ti pẹ́.
alájà ìrònú fẹ́lẹ́ ìyá àlebáríkà mama tire ìmọ̀lẹ̀ alájà mama tàlájà kọ́bọ̀lọ́kọ́ ìbọ̀dí ìjọkú ọ̀rọ̀ ọ̀nà ni mama àsìkò rántí ẹ̀kọ́ àjọ òbí ìrẹsẹ̀ gbẹ̀sẹ̀jì tàṣẹ lọ́wọ́lọ́wọ́ ìfọwọ́sowọ́pọ̀ àwọn àgbàgbà tí àtẹ̀bá àjẹ àtàwọn aráàlú ọjà lọ́kùnrin lóbìnrin wọ̀n ṣe ọdún àdúgbò lọ́wọ́ yìí alájà dídá alájà fẹ́lẹ́ àbúlẹ̀ sọ́wọ́ mama náà mọ́lẹ̀ mama làjà gbogbo. Àyà bàbá ní alájùbà fíkì inú fẹ́lẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀ ẹ̀fẹ́ alájà àyìnbó alájà máma ta alájà. Ilé àlùbáríkà ẹ̀mọ̀ ṣòwò dúró. Tó bá rí bí. Oh, mama, Salata, Gogo. Yala, Micho. I'll go for a little Jania. Salata, Gogo. Yawa, no, Abulaso. Yasiri Leda. Mama, la be all about the show. Somebody, please. Àwọn olórí lórí lórí ọ̀lẹ́ ìsẹ́nìyà. Tọ́tọ́ fọ́lọ́hún sọ́ra. Bàbá ló ta náà ọ̀dẹ́ máa lọ. Olé bàbá lọ́jà àdóso, bàbá lọ́jà ìhà, wọ́n náwó àlàdà yìí ní fẹ́lẹ́, ọmọ Sàlátà àkókòrò àwọn. Bàbá lọ́jà òótọ́ náà sọ̀rọ̀. Ẹgbẹ́ náà. Ìgbẹ́jẹ́ kẹ́rì wa ní gbọ̀ngàn nínú ọjà yìí. Ìrìnsọ́dọ̀ Western G. Ọlọ́mẹ́tìrì ẹ̀kẹ́ máa gbàdà mọ́ láṣẹ. Ènìyàn on the 31st of January 2026. Gbogbo àwọn tọ́sí alágbàfẹ́rẹ́ ètò yìí. Àbẹ̀rẹ̀ ìjásọ̀ pé gbogbo organization àtàwọn kọ́mítì ọdún àbáwọn dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo èèyàn wa nínú ọjà yìí. Ìyára jẹ́ lọkùnrin lóbìnrin o.
wọ́n ní àbá dúpẹ́ lọ́wọ́ yín fún ìfọwọ́sowọ́pọ̀ tàbí jẹ́ kí Western G the return of Western G tó di dóbà. wọ́n lásán ọmọdé inú ọjà àtàgbàlagbà lọ́kùnrin lóbìnrin ọmọṣẹ́. ọ̀nà àdúpẹ́ lọ́wọ́ yín iṣẹ́ yóò ní iṣẹ́ oníṣẹ́ àpamọ́ owó àwọn àtàjẹrí ọjà ẹni rógùn náà nínú ọjà ẹ̀sán àmì ẹ̀rùn. Apẹni tóbi dọ́gbọ́n pa o. Àtàgbé ní àtògùnmá àti gbogbo ọjà ó ṣẹ̀ṣẹ̀ ṣàlẹ̀ ibi táwọn ìgangan. Aláwọ̀ Western G ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo aráàlú ọjà yìí. Wọ́n ní tẹ́ ẹ bá ṣiṣẹ́ kékeré kékeré púpọ̀. Wọ́n ní tẹ́ ẹ bá lọ sóko ká ẹ darí dé. Tẹ́ ẹ bá ṣiṣẹ́ kékeré olówó ńlá nìkan fi pa Adébọ́lá. Ọlọ́yin tẹ́ ẹ dúró fáwọn lọ́dún tó bá di lọ́dún tó ń bọ̀. Wọ́n ní dídé ìṣẹ́jú kan fẹ́ni kọ́kọ́ wá sí ìmọ́lẹ̀ òun o. Western G padà yìí tí akẹ́bà jẹ́ kì í ṣe ti dà. Àdápadà tí akẹ́bà jẹ́ nítorí jàgídíjàgan ọ̀tùnmá. Kì í ṣe ti jàgídíjàgan ọlọ́pàá yìí mọ́lẹ̀. Western G padà yìí. Aláwọ̀ ẹ̀gbọ́n wa, àwọn bàbá tó ti ṣe é fẹ́lẹ̀. Àrí wípé ọ̀nà pa òfin wọn ni. Báyé ṣe yí là ń báyé yí, ọlọ́pàá yí mọ́lẹ̀. Tá a bá ṣe ìwé débì kan, a máa fi gígùn ni. Ọdún tá a bá ṣe ìwé débì kan, a máa fi gígùn ni. Lọ́wọ́ Yorùbá náà ṣe máa sọ pé àgbà ìṣòro bí èwe o. Náà ṣe máa sọ pé àgbà kì í ṣòro bí èwe o. Àwọn tó ṣe Western G. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí akẹ́bà jẹ́ tó ṣe wà. Ara wọn tí o sí mọ́. Western G. Ara tó jẹ́ pé wọ́n lọ́ra sílẹ̀. Tí wọ́n dẹ̀ ṣe wá ti rí mọ́lẹ̀. Tààtọ̀ lọ́wọ́ kí nǹkan kan ṣe wọ́n. Àwọn kan dẹ̀rọ tó sọ ìmọ̀lẹ̀ òlànà wọn. Àfi ìfikúyà wọn. Àwọn máa fi kúyà wọn o. Àrùn ti gbé tó bá jẹ́ pọ́n máa bẹ̀ láyé báyìí. Ìní tún máa ń dùn bẹ́ẹ̀ lọ. Ìní tún máa ń dùn bẹ́ẹ̀ lọ o. Tó bá jẹ́ pé àwọn kankan tọ̀ sí láyé mọ́ wọ́n sì ń bẹ́ẹ̀. Wọ́n ló tún máa dọ̀jọ̀ bá àìlọ. Àwọn ká máa dúpẹ́ wọn bí sáàtì. Western G láti bí 26-24 years. Àwọn tó wá jáwọ́ àbúrò.
àwọn tó jẹ́ àbúrò nínú àdúgbò yìí tó ń ṣe ẹsẹ̀ jí lójú wọn nígbà ẹ̀sùn bá àwọn tó wọ́n ti rán jẹ́ pé ẹjẹ́ àdá padà sàdúgbò. Aláwọ̀ àbúrò wọn àwọn náà wà tó àwọn jọ pé táwọn ẹ̀tọ́ gbọ́dọ̀ sọ pé kọ́mi ṣe láti lọ forúkọ ẹ̀dẹ̀ parun kò gbọ́dọ̀ parun tí ní ìmọ̀lẹ̀ ẹ̀tàdínlẹ̀ lọ. Àwọn sọ pé ẹjẹ́ adápadà ẹ̀dá ṣe the return of West Carnival. Láti sọ pé 31st of January 2026 ènì adúpẹ́ bùsáàtì bá adájọ́ ọjọ́ pé adóso oṣù kan. Ọlọ́gbọ́n tí a kẹ́bà jẹ́ yín lọ bánà fi tí ó rọ̀yàn aláàmógúnlé Ìbàdàn ṣe bébì pé wọ́n tó bá bí kà ó. Àdá sọ́dọ̀ àbúrò bó ṣe tóbi tó wọ́n tó bá ta o. Gbọ́dọ̀ kẹ́rẹ́ kí wọ́n là ní àjọba lẹ́kọ̀ọ́ ni ó. Àlàmọ́ jẹ́ kí wọ́n mọ̀ àlàmọ́ pé súnmọ́. Àlàmọ́ ìmọ̀lẹ̀ tó bèrè sọ fún àwa lára nìbàdàn. Ọmọ Ìbàdàn ni wọ́n. Àwa lára nìbàdàn. Ìbàdàn náà sì láti bọ̀ tóókà. Olúyọ̀lé òní bàjẹ́. Gbogbo Ìbàdàn yóò ní wájà o. Wọ́n ṣe jí kọ̀ọ̀kan òní bàjẹ́. Atọ́jú ogun pa òní bàjẹ́. Bá sọ wípé àwa làwa nìbàdàn. Àwọn làwọn nìbàdàn. Ìbàdàn náà sì bí wá. Bọ́lú. Ní gbogbo àgbáyé òṣogbo. Olúyọ̀lé òní bàjẹ́. Olúyọ̀lé. Tí wọ́n bá gbọ́ ní nígbà àgọ́,
nígbà tó nígbà yẹn táwọn ayé ń bò mí kọ́dẹ̀ rí àdìsí ní ara wọn. wọ́n fọ́ òun tó ta mẹ́tò. sọmọdé jẹ́ ìtọ́júdá ọmọ pàṣẹ wọ́n kí wọ́n mú lòmù wọn dàbí mọ́. Àlàmú gbọdọ̀ ọ̀sẹ̀ bímọ. Gbogbo ọba tá a bọ́ fẹ́ràn lẹ́dà. Láàyè o kà sí ọmọ náà ń sọ owó. Àlàmú gbọdọ̀ ọ̀sẹ̀ bímọ. Gbogbo ọba tá a bọ́ fẹ́ràn lẹ́dà. Láàyè o kà sí ọmọ náà ń sọ. Àlàmú gbọdọ̀ ọ̀sẹ̀ bímọ. Gbogbo ọba tá a ná bẹ̀rẹ̀ lẹ́dà. Láàyè o kà sí ọmọ ẹ̀ẹ́nà. Àlàmú gbọdọ̀ ọ̀sẹ̀ bímọ. Ìgbà yìí gbogbo ọba tẹ́tọ́ fẹ́ràn lẹ́dà. Sambo láàyè o tàbí ẹ̀mọ̀ náà ń sọ pẹ́ẹ́lú. Jọbí lójú. Tàbí ẹ̀mọ̀ náà ń sọ lẹ́ńdé. Ọlọ́pàá ìfọwọ́lẹ̀ ẹlẹ́ni ọkọ̀ ọgbà wa sọ̀rọ̀ ó kálẹ̀ ẹ̀sìn máa bẹ̀. Ẹjọ́ sí Bádúpẹ́ sẹ́ni ìdọ̀la lọ́wọ́ lájà ṣogbóra ọmọ ọdún fẹ́lẹ̀ ọmọ tọ̀yọ̀ níbẹ̀ o. Ó fẹ́ bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ó fẹ́ bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́jàlúbá ọmọdélédè thank you so much. Ẹ̀bá ń dúpẹ́ lọ́ọ̀kọ́ láàṣẹ ẹ̀pàdé sí èèyàn ṣe. Eré tó ní tírí mọ́ ẹ̀sẹ̀ lẹ́ẹ̀mí. Mo náà eré tó ní tírí mọ́ ẹ̀yọ́jú pé ọlọ́ọ̀lọ́gbọ̀n kádàrá o mo sì máa ṣe èṣe. Ẹ jọ̀wọ́ gbogbo wa ó ṣe bá gódì mọ́ ẹ̀ akọ́là fọwọ́ ló orin ṣo gódì mọ́ ẹ̀. Ó ṣe bá magnet ẹ̀kọ́ àtọ́wọ́tì rẹ̀ ṣe wa ẹ bá ń tọ́jú castellage àwọn sinimá. Àwọn ọmọ mi ti rí ìmọ̀lẹ̀ tó pàtó lọ́hùn tí akẹ́wàjọ o látara lẹ́dà castellage ẹ̀ẹ́mì àkùdù òṣoṣo kòdó òṣèjẹ́mi àwọn. Àwọn ọmọdé lẹ́sẹ̀ kò mọ̀ ọ̀dẹ́sẹ̀ ẹ bá tọ́jú orílẹ̀ gbọ́dà ẹ tọ́jú àjà o. Àjàwá tèmi rélé wa náà oṣù. Ẹgbẹ́jọ àdìgún mi sì ń sẹ̀wọ̀n àdìgún. Kọ́dà àdéhùn jẹ́ dúpẹ́ lọ́wọ́ àlàjá àtúkọ́. Wọ́n gbìyànjú tírímọ́lẹ̀ ọlọ́ni ò jẹ́. Ọlọ́ni ò jẹ́ o. Ọmọ nínú rẹ̀ ṣe ṣubúra tó nùgbẹ́lẹ́. Ẹ jọ̀wọ́ lórí tàbí káàkiri ìmọ̀lẹ̀ níbi tí máa dé. Ẹ máa bá mi dánú tó náà ìṣẹ́jú ọ̀kan nítorí ọmọ Yorùbá o.
alájùtà òfin kí èèyàn bẹ̀lẹ̀. ìbáná mi tí mo rẹ̀ yóò dẹ́gbẹ́ kọ́lá mú sára bá wọn. ọjọ́ alẹ́ sọ́gun. Ọba lọ kó tẹ́lẹ̀ ẹ̀fẹ́. Àti gbogbo àwọn tó ti lọ. Kọ́lọ́ máa fọ̀rùn kẹwọn gúnlẹ́gúnlẹ́. Ìmọ̀lẹ̀ oyin ìdá. Sáyidì ojúgbó. Ojú ọwọ́ ni wọ́n bẹ̀rẹ̀ Sáyidì ògbọ́lá. Ọmọ òjò ojúgbó ọmọ òjò owó ló ń jẹ́. Ọkùnrin takuntakun ó ṣe gudugudu méje àmẹ́fà. The return of Western G. Odò tó a. Ojú owó pàdé òbí ìyẹsẹ̀ kan o. Àmọ́ pé bọ́bádì lọ́dún tó mọ̀ ọ́ lágbára lá. Ó tún máa jù báyìí lọ. Tìrì mọ́lẹ̀ ẹ̀gùn ìdá o. Ìmọ̀lẹ̀ ẹ̀gùn lé o. Bóyá tí ilé dàwọn ọmọ bàbá jẹ́jẹ́. Jẹ́jẹ́ lẹ́gùn àgbà máa ń jó. Kò bá gidi lórí ìta. Wọ́n tó lẹ́sùn. Tìrì lọ́dọ̀ ọmọ bàbá jẹ́jẹ́. Jẹ́jẹ́ lè gún àgbà wájú. Ó yẹ pé ètò ìbùkádìrì lórí ìta. Ìgbà yìí là ń jẹ lẹ́ẹ̀mẹ́kọ̀. Ọmọ dájú bàbá ni ọmọ bàbá ìlàlàlà o. Jẹ́jẹ́ lè gún àgbà wájú. Ìbùkádìrì lórí ìta. Bàbá Oyídàmọ́lá, ìmọ̀ mi láì ìdààmú bá wọn lọ tẹ̀ ọ́, ẹ wò lù wá orí bó ṣe bá wọn. Ìlẹ́dà bàbá Oyídàmọ́lá, ìmọ̀ mi láì ìdààmú bá wọn lọ tẹ̀ ọ́, ẹ wò lù wá orí bó ṣe bá wọn. Ẹ wò lù wá orí bóyá ìmọ̀nà bí akẹ́rà jẹ́jẹ́. Torí ìmọ̀ràn ẹgbẹ́ súnmọ́ o. Ọmọ bá ṣe é lọ́la àgàtà. Ohun tí ò dá kó lọ́dọ̀ pé ó dá ní ẹni tí ó dá kó dá nìyẹn ẹ má ti yóò sí.